In the night, listen to this simple testimony. Yes, number one. Your name? My name is Shola from Akure. Speak louder. My name is Shola from Akure. My first testimony on this Olashwi from Akure. I prayed to God on this mountain a few years ago, and God healed me from 16 years of bedwetting. Then my second testimony, as at last year, I was having severe pain in my left stomach area, so I went to the hospital. So I was referred to the private hospital. So I did a scan, and I was told I have PID, pelvic inflammatory disease. And during the October marathon, I came out and God healed me. Then my third testimony, when I was in school, I came to see Baba here and he gave me 7 days fasting and prayer about my academics. So I did it, and I thank God I graduated with what I prayed for. So you and Yoba, one day I was in Badura, Nibakon, wanting to see the be of the Dilogun. Lẹyin adura yi ni Ọlọrun ṣe àṣepé tí ogun náà wọlẹ̀. Ikeji ni wípé inú ń dùn wọn lọ sí ilé ìwòsàn, wọn ṣe àyẹ̀wò, wọn sì rí pé wọn ní àrùn kan nínú, wọn wá síbí yìí, wọn gba àdúrà, Ọlọrun tún ṣe ogun náà. Ní ìkẹta ni wípé wọn wá rí bàbá nínú olúwa sì sọ pé kán gba àwẹ̀ àti àdúrà ọjọ́ méje lórí ẹ̀kọ́ wọn. Lẹyin adura yi ni Ọlọrun ṣe ohun tí wọn fẹ́. Wọ́n ṣe àṣeyọrí nílé ẹ̀kọ́ pẹ̀lú ohun tó ń béèrè lọ́wọ́. How old are you? Ọmọ ọdún mélòó ni? 22+. Ẹ́? 22+. O ní pẹ́ má rí o. And you will soon get married. Ṣùgbọ́n kó má ṣe àgbèrè. But don't fornicate. God did 3 wonders. Ọlọ́run ṣe ìyanu mẹ́ta. 16 years of bedwetting. Kéèyàn máa tọ̀ sílé fún ọdún mẹ́rìndínlógún. Because you come out. Nítorí pé o jáde. Right now. Nísinsìnyí. 2 things are going to happen. You are going to marry in the time you don't even expect. O lọkọ nígbà tí o lérò. And ọkọ tó dẹ̀ máa fẹ́. And your husband that you will marry. Ẹ fẹ́ ìjọra yín. You will look alike. Ẹyọ ga di ọlọ painting. But it will be a little bit taller than you. Mo pàṣẹ kò ní pẹ́ tó máa lo ọmọdé. Every spirit of disgrace. Gbogbo ẹ̀mí tẹ́ni. Oh, for 16 years. Every spirit of disgrace in your life. Gbogbo ẹ̀mí tẹ́ni ní ayé rẹ. Oh, your catch fire! No. God, the key of your success, receive it now. Amen. In Jesus' mighty name, I pray. Amen. One thunder, hallelujah! Hallelujah, and like one. Second. Orúkọ mi ni Tinúkẹ́ láti Àkúrẹ́. Tinúkẹ́ Adéjúgbe láti Àkúrẹ́. Mo dúpẹ́ lọ Ọlọ́run ní May. Bàtí bàbá wá sí London ní May. Mo rí wọn ní PCCG Camberwell. Wọ́n sọ fún mi wípé kí n máa bọ̀ ńlé. Wọ́n ní bàbá pé mo sì gbọ́ pé máa wá. So nígbà tó tún wá again ní August. Wọ́n ní ṣé mo ṣe wà ń bí ni pé kí n máa padà bọ̀ ní Nàìjíríà. Wọ́n ní pé máa lọ. Bọ̀ nǹkan tí mo kàn fẹ́ lórí wọn fún ni relocation. Fọkàn mo fẹ́ pray fún relocation. Bàbá wa ní kí n máa bọ̀. Máa ní pé máa wá. So nígbà tán wọ́n fún mi. Ọkọ mo pàṣẹ dúdú àbí pupa. Dark in complexion or light. Ọlọ́run ẹ̀mí mọ́. God of Holy Spirit. Ọlọ́run jẹ́ kó wà selective. Selective ti jẹ́ kí ojú kòkòrò pààyàn. I pray that you not be selective and be complexion. Lorúkọ Jésù, ẹni tó máa tọ́jú ẹ ju òbí ẹ lọ. Lorúkọ Jésù, gbà. God should give you two bad me cut off. Nígbàtí mo ọdún ọṣà. Ibi tí wọn ò tí ì ṣe rere rí. Mo wá na pé wọn ò páàsì rí. Mo wá. Ohun ti bá mi ń gbàwé ọjọ́ mẹ́ta o. Èmi kàn wá rò pé yàn gidi mo wá. Fọjú nù lẹ́ni. Orúkọ Jésù làwà. Ẹyin tó kù ọ̀dàlẹ́. Ẹ lọ sínú classroom yẹn. Inú classroom yẹn. Àwọn àga tó wà mẹ́. Àga wà mẹ́. Go to the classroom, children classroom. Ẹ mú ọrẹ sókè. Raise up your offering. Ẹ sọ̀rọ̀ sọ́rọ̀ pé. Speak to that offering now. Ẹ sọ̀rọ̀ sí kíákíá. Speak to it. Ago bẹ́ sàn mo bẹ́ sórí ọ̀fẹ́. I want to share the grace by 9:00. I have pastors, evangelists among God better. Àwọn ìránṣẹ́ Ọlọ́run ajínigbé wà láàrin wa ṣùgbọ́n. Ẹ sọ̀rọ̀ yẹn. Speak to that offering. Ẹ sọ pé Olúwa. Say, O Lord. Láti òní lọ. As from today henceforth.
ọrẹ tí mo mú wáyé. This offering I brought. Kó dá gbogbo ìbùkún mi padà. To restore all my blessings. Mo fi gbogbo ìbùkún mi padà. I use it to regain all my blessings. Ẹ sọ̀rọ̀ sí dáadáa. Speak to it very well. Ẹnáwó yẹn sókè. Raise up the hand. I declare and I declare. Àṣẹ ni mo pa. Bọ́ọ̀bá ti ń fi ọrẹ sílẹ̀. Gbogbo tó bọ́ dànù mọ́ lọ́wọ́. Lórúkọ Jésù kó gbà padà. Lórúkọ Jésù olúwa. Ẹ̀dìdì dúró láàrin ìṣẹ́jú díẹ̀ pẹ̀lú jọ́. Ṣé lógó ṣe lógó ṣe lógó ṣe olúwa lógó. Ìdè dúró máa ń bọ́ dáyẹ̀bọ̀ kíákíá. To do, let it begin to do it now. Let there be signs and wonder. In Jesus' mighty name, I pray. Hello, Simon. Okay. Now, we have the pastors, lady evangelists among us, and our guest artists, Bukola Akiade, and other gospel artists, they are coming. I will give them 15 minutes because we have a lot to do this time. You're there for him. I suppose you